mọ́. A sì gbàdúrà wípé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò bá wa rìnrìn àjò tòní. Wíwá ta wá àwa lásán, àwa tá a wá wojú Olúwa àwa wojú ẹ̀ lásán. Ìgbà wa wojú ẹ̀ ní ìgbàgbọ́ wípé ohun tó sọ pé òun máa ṣe kì í purọ́, ó dẹ̀ máa ṣe. But the problem with us now is, are we praying according to His will? Are we asking Him according to His will? If you are not asking God according to His will, then it is as good as we coming together or coming before Him to make noise. In fact, Ọlọ́run lè bínú sí wa because ohun tá à ń béèrè tí ò bá bá ìfẹ́ mu, tàbí tó kàn jẹ́ pé a kàn wá ń gbàdúrà ṣá, a kàn wá ń da ẹjọ́ sílẹ̀ tí ẹjọ́ wa ò wà well arranged. In the police station, when you have issues, kó tó dé court, police station ló máa ti kọ́kọ́ try pẹ̀lú àwọn nǹkan kan. When you get there, you have come with a case, a petition, or whatever. They ask you series of questions verbally. Then they ask you all that you have said. Because you want to make a case. And even if you don't want to make a case, it has to be recorded. Probably tomorrow, the issue may turn out to become a case that they need to discuss, and they have to visit the law court. So wọ́n á ṣètò, wọ́n á bèèrè lọ́wọ́ pé ṣé ohun tẹ́ sọ yẹn ṣe lè kọ sílẹ̀? Ó ní rógun ẹjọ́ o, ó ní rógun ọlọ́pàá. Tó bá débẹ̀ wàá mọ̀, tó bá perfect, ẹnu ẹ bá dún belebele níta, tó bá wọ àárín wọn, ohun ẹ̀ á seize, ohun ẹ̀ á gbọ̀n. Wọ́n máa kọ́kọ́ ṣẹ́ bí ọ̀rẹ́. Kẹ́ lè máa sọ̀rọ̀. Bọ́n ṣe ń ṣe bí ọ̀rẹ́ yẹn, wọ́n ń di àwọn informations kan mú fún ara wọn. Then ẹni tí ọ̀rọ̀ tún kàn pẹ̀lú ẹ, wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá ti rí interjection níbi tí ọ̀rọ̀ yìí ti papọ̀, then wọ́n á padà formalize question wọn padà. Then they start asking you questions based on their training. And if you are not careful, tó bá ti ohun tó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, ó wà níbi kan ní agbára wọn. Ohun tó ń sọ lẹ́lẹ́kejì yẹn, ó ti wà register síbi kan. Automatically, o ti ń present ara ẹ bí ẹni tí wọ́n lè gbàgbọ́, tí kì í ṣe olóòótọ́ ènìyàn. Now they will now ask you to write. Wàá kọ̀wé. Tó bá wá kọ̀wé, tó bá lò mọ̀wé kan, wọ́n á ní kó máa sọ, wọ́n á máa bẹ́ẹ̀ kọ́. Wọ́n á tún wá sọ fún ẹ pé ṣó lè ka. Ṣé Yorùbá ló fẹ́ kọ́kọ́ àbí òyìnbó? Wọ́n á béèrè lọ́wọ́ pé ṣó lè ka. Tó bá ló lè ka, wọ́n á bẹ́ẹ̀ kọ́, wọ́n á ní kó gbà kó kà. Ìwọ ló sọ, àwa la bẹ́ẹ̀ kọ́. Tó bá ti kà tán, wọ́n á gba ìwé yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ another interrogation. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa béèrè lọ́wọ́ ohun tó kọ sí tàbí tó ń sọ yẹn, wọ́n á máa kà ní line by line, wọ́n á máa béèrè question lọ́wọ́ ẹ̀. Tó bá ti ṣì sọ, ó ti wọ wàhálà. And that is why in that paper, they don't cancel. Wọ́n ń pa nǹkan rẹ̀. Kò sí pé òun ṣe paragraph. Tó bá ti kọ̀kọ́ tó make sentence tó ṣe full stop, máa kọ èyí tó kù lọ, máa kọ lọ bẹ́ẹ̀. Wọ́n á máa kà bẹ́ẹ̀. Ìyẹn ni pé òun sọ̀rọ̀ ni. Tí wọ́n bá ń sọ̀rọ̀ kò ní kọ má kò ní full stop. Ohun tí paper yẹn sọ fún ẹ nìyẹn. And that is the case. When you now bring your petition to God, you don't just bring any case to God. A case that has evidence. What is your evidence? The word of God. When you are praying and you are not praying in the word, when you are not praying with the word, when you are not rooted in the word to make a case, you don't have anything, because ẹni tó ń bá rojọ́, ó ní àwọn nǹkan tó fẹ́ gbọ́, ó ní àwọn nǹkan tó fẹ́ dùn mí. Isaiah 43 verse 26, ká wo nǹkan tó sọ ńbẹ̀ kí ó lè yé wa. We are trying to round up this topic today, but we want to look at it very well so that we won't have any cause tomorrow to live as somebody who is just worshiping God in vain. Kò ní di ọ̀la kádàbẹ̀ ni pé a kàn ń sin Ọlọ́run, mo kàn ń wá church. I've heard people, I've heard so many things from people. Wọ́n ní mo ṣáà ń lọ sí church, Ọlọ́run ò gbàdúrà mi, mi ò lówó, mi ò níṣẹ́, mi ò ní kankan. Ó ní ní o. Until you begin to talk to God normally, make your case, make your petition formal to God.
kí ni Ọlọ́run sọ anybody tó fẹ́ wá present anything fún Ọlọ́run kí ni Ọlọ́run sọ ń bẹ̀ yẹn. Rán mi létí. Ẹ rán mi létí ẹ̀yin èèyàn yìí I have written words given to you lọ sínú ẹ̀ fi rán mi létí fi kéèsì ẹ wé ti ẹnìkan sọ fi ọ̀rọ̀ ẹ ṣe ọ̀rọ̀ ẹnìkan nínú Bíbélì nígbà lágbájá ìwọ Ọlọ́run ṣe báyìí ó ní rán mi létí nígbà lágbájá Ọlọ́run báyìí ló ṣe fún kí a jùmọ̀ sọ. now tó bá ti rán mi létí wàá wá bá mi sọ̀rọ̀ dáadáa Olúwa àwọn nǹkan báyìí nígbà Mósè nígbà kíní kan so therefore if that is what you have done in that man's life you can still do the same. O ti kọ́kọ́ rán létí ọ̀rọ̀ yẹn káwájọ jùmọ̀ sọ ni pé Olúwa ti tèmi kọ́ ṣé mi ò lẹ́tọ̀ọ́ sí ni mo ń sọ fún wa ní was it last week or upper week that when you pray and you begin to say Ọlọ́run tó bá wá jẹ́ bẹ́ẹ̀ you have cancelled your petition. You have not written anything to God. You have not communicated to God. O kò assume wípé wọ́n sọ fún ẹ bọ́ ò gbàgbọ́ ló ṣe wá ń sọ ní àdúrà ẹ pé tó bá wá jẹ́ bẹ́ẹ̀. Your case is rán mi létí kájọ sọ Olúwa ìwọ tó ṣe báyìí tó ṣe báyìí tó ṣe báyìí tó ṣe báyìí Olúwa irú ẹ̀ yẹ èmi náà fẹ́ bẹ́ẹ̀ Olúwa ṣe tèmi náà. O ṣe ìgbà ilé ẹ̀ṣẹ̀ ń bá Ọlọ́run o kọ́kọ́ rán létí. That is why when you are praying you pray in the word, you pray with the word. Learn a Bible verse to support your prayers. That is when your prayer or your petition becomes powerful. Òun ló kọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀dẹ̀ la fi ń bá a sọ̀rọ̀. Ẹ rán mi létí the first statement. You must not come to me in prayers talking. Fi nǹkan kan dè mí, fi ọ̀rọ̀ mi dè mí, fún tí mo ti ṣe rí. Fi bá mi sọ̀rọ̀ kájọ ẹ rán mi létí next one sọ pé kájọ jùmọ̀ sọ wọ́n rò ó dáadáa àwọn kìíní yẹn ṣé ó rí ìṣá Ọlọ́run mo kà náà rẹ pé báyìí wá jẹ́ pé òun nìkan lágbára Olúwa ṣe tèmi náà rò ó kí a lè dá ọ láre. tó bá ti ru ẹjọ́ yẹn tán tó ní good case wọ́n sọ pé máa ṣe ó máa dá wa láre. But ẹ yẹ ká wo àdúrà tá à ń gbà ṣé most of us ṣáà ń gbàdúrà ṣá. Sábàkọ̀ tí Olúwa ṣe mọ̀ pé kò yẹ kí n má lówó ṣe mọ̀ pé kò yẹ kí n má jẹun ṣe mọ̀ pé kò yẹ kí n má wọṣọ ṣe mọ̀ pé kò yẹ kí ọmọ mi dààmú mi ṣe mọ̀ pé kò yẹ kí ọkọ mi dààmú mi ṣe mọ̀ pé kò yẹ kí ọmọ mi dààmú mi ṣe mọ̀ pé mi ò tà nìkan. Ọlọ́run kọ́ máa wẹ̀ pé kí ni complain o kàn ń mékiri o kàn ń rántí ni Olúwa ọ̀rọ̀ náà tójú sú mi ò ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ ti sọ fún mi wípé gbogbo àwọn tí ó bá gbẹ́kẹ̀lé ọ lójú òní tì now lórí àwọn nǹkan báyìí ìwọ nìkan ni mo sinmi lé o ìwọ nìkan ni mo sinmi lé mo gbẹ́kẹ̀mí lé ẹ̀mí ní nǹkan mi o Olúwa ràn mí lọ́wọ́ lórí ẹ̀ o ti bẹ̀rẹ̀ sí make case nìyẹn when you leave that point you move to the next point ṣé ọjà ló tà Olúwa mo ti rí ọkọ ní Bíbélì o gbogbo ìgbà iṣẹ́ tó mọ̀ ṣe ni tó jẹ lọ́wọ́ gan ṣùgbọ́n mo ti rí i pé ó lọ látàárọ̀ dalẹ́ ó fi gbogbo òru try kò rí nǹkan mú bọ̀ Olúwa má yẹ kí tèmi rí bẹ́ẹ̀ torí pé ẹnìyẹn má bàa gba ìtìjú ó kù díẹ̀ kó máa lọ lélo dé Olúwa èmi náà ń lọ dé sínú òwò mi are you getting it? God will now look at you. I think you are getting it right. You are getting it right. Olúwa ṣòro pé báwo ló ṣe rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ mi ọkọ mi ilé mi sọ pé wọn ni olùṣàgùtàn àgbà sọ pé mi ò ní ṣaláìní kò yẹ kí n má ní ìsinmi lórí ọkọ mi kò yẹ kí n má ní ìsinmi you know there is a way you romance God with the word and God will listen to you but we are not doing that a kò máa wá máa rojọ́ ṣé ẹ kì í such example kan ẹni tó bá lọ́mọdé lọ́dọ̀ like that Anna and Dorcas tẹ bá fi Anna àti Dorcas wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni o tẹ bá fi wọ́n lè tán fẹ́ béèrè nǹkan wọ́n á kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe argument láàrin ara wọn wọ́n máa pariwo shut up darling go away from here wọ́n lè fẹ́ béèrè kọ́ ti kọ́kọ́ pé your mommy pé yes you know what ìkọ́ máa kọ́ ìta sex ẹni wọ́n á lè bẹ̀rẹ̀ sí ní rojọ́ á lè sọ dìjà nǹkan tó fẹ́ béèrè yẹn wọ́n ní béèrè mọ́ ká wá wo ènìyàn tó kàn jókòó nínú èrò ẹ̀ mo fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ èrò wá jálu èrò nẹ́tíwọ̀kì wá jà
wọ́n á gbà díẹ̀ wọ́n á dákẹ́ díẹ̀ nítorí mo jàre bí àwọn ọmọ yẹn ṣe ń pariwo sí etí òbí bẹ́ẹ̀ ni nǹkan tá à ń sọ yẹn ló ṣe dàbí ariwo létí Ọlọ́run tó bá yá aṣọ Ọlọ́run ìwádìí máa pariwo ẹ gbọ́ Yorùbá nígbà tí Yorùbá gbàdúrà tí wọ́n ní kí igbe wa má dàbí igbe ajá when you see a barking dog tí bákẹ́ bá ti ń pọ̀ jù a barking if it is becoming too much kí ló máa ṣe fún wàá lè dànù tó bá lè tí ò bá lọ wàá wá òkúta wàá fi lé tó bá takú pé èmi ni olówó ẹ àbí wọn olówó mi ò ní lọ tó bá wá àbàrà tó dáa fún àbígí kan tó là á mọ́ àṣà lọ bó ṣe máa rí nìyẹn níta tí ń complain tó yẹ ká present case wa properly tá a ti ń ṣe yamayama ọlọ́wọ́ akọ́tù jẹ́ kí sátani tiwa akọ́tù fi nǹkan mí kún ní gbà àdákẹ́ wà tó máa rán yẹn. So we need to come to God in the sincerity of our hearts, telling him more about ourselves. Because níbi tó wà yẹn, he has a counsel. Nínú ayé, Jésù sọ pé tó ń bá lọ, ó máa rán ẹnìkan sí wa, olùbádámọ̀ràn, the Holy Spirit, John 14:26. Olùmọ̀ràn sí wa. Nígbà tí kéèsì ẹ̀ ń dìde, did you allow the Holy Spirit to commune with you or did you commune with the Holy Spirit? It's one of the counsel tá a nílò. Bábọ́mú àti ẹ̀mí mímọ́ la nílò. But nínú ayé tàwa is the season and the moment of grace and the Spirit. Wàá communicate, wàá connect. Tó bá ti rí yẹn ṣe, you are not getting anything from God. Kí ni ìdí ẹ̀ka fi wá sẹ́sìn? Wá present case yẹn, Olúwa jọ̀ọ́ báyìí. Every now and then, we read in 1 Samuel chapter 1, we read that woman, Anna, a kò máa complain ṣá, fún ọkọ ẹ̀, ó fún mi lọ́mọ, ọkọ ẹ̀ náà pé má wọ̀rí, a wá fún ní double portion oúnjẹ láti palẹ̀nu mọ́. But the right person tí ẹ kó lọ bá. When you are supposed to talk to God and you are talking to your husband, you are a failure. When you are supposed to talk to God, you are talking to your wife, you are a failure. Even if you talk to your husband or your wife, you are supposed to agree and bring your case before God. If you are not doing that, you are a total failure. We need to connect with God. Ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ, ẹ rán mi létí. Are we doing that? Ẹ máa gbàgbé sọ fún wa ní Matthew chapter 7, láti verse 7. Ó ní ká kanlẹ̀kùn, ó ní ká béèrè, ó ní ká wá kiri. Ìgbà tó dé verse 8, ó láwọn tó kọkùn. Ẹnikẹ́ni tí ó béèrè, ó rí gbà. Ẹni tó bá sì wá kiri. Ẹni tó bá wá kiri. Ẹni tó bá sì kọkùn. Ni a ó sì ṣí. Ẹni tó kanlẹ̀kùn la máa ṣílẹ̀kùn fún. To 11 là ń lọ. Tàbí ọkùnrin wo ní bẹ nínú yín. Ẹ máa gbọ́ o. Bí ọmọ rẹ̀ béèrè àkàrà tó jẹ́ fi òkúta fún un. Tàbí bí ó béèrè ẹja tó fẹ́ tó. Ẹ wo bí Ọlọ́run ṣe ń bá wa sọ̀rọ̀. Whatever you want to ask from God, béèrè bó ṣe yẹ kó béèrè. Sójú abẹ níkò lọ síbi tó ń lọ, má kàn ṣe àtúnyẹ asán. Ó ní ta ni nínú wa tí ọmọ ẹ béèrè ẹja tó fún ní ejò? Ta ni nínú wa tí ọmọ ẹ béèrè àkàrà tó wá gbé òkúta lé lọ́wọ́? Is that God not wonderful? Òun ló fi ń tọ́ wa sọ́nà. When you find grace in the sight of a policeman or a military man, bá sọ pé please calm down, explain yourself, let me hear you. Tó bá misuse opportunity yẹn, tó bá pọ̀ ló jàre ìwọ ló máa padà jẹ̀bi. So they hand me a press. I think I told us about somebody. Initially only yẹ kó jàre ọ̀rọ̀. Nígbà tó ń béèrè question lọ́wọ́ ẹ̀, ariwo ló ń pa, ìjà ló ń jà. Àwọn ní pé tó bá tẹ̀ ní good case, gbogbo tó ń ṣe yìí ó fi hàn wípé ìwọ gan èèyàn burúkú ni ẹ́. O mọ nǹkan tó ń ṣe, tó bá mọ nǹkan tó ń ṣe, wàá tètè mọ̀ wípé wájú òfin ló wà. Kò gẹ̀ẹ́tì ẹ o, ariwo ló ń pa ẹjọ́. Nígbà tó mo dé station tó yẹ kí olùlọlé pẹ̀lú ìdàláre wọ́n kọ́ tì mọ́lé náà. Nígbà tó tún wá dé station, ó tún wá bẹ̀rẹ̀ another movie. Ó ti ṣe movie kan nílé part 1, ó lọ ṣe part 2 nínú station. Ẹni tó ń bọ̀ tí ó tiẹ̀ mọ̀ bóyá òun ló mú kéèsì wá kíní, I think the DC also ó ní go and lock that woman up. Torí ẹ̀ bá pé nínú ibi tó wà yẹn bóyá wà lọ ẹjọ́. Ẹjọ́ nǹkan táwọn ará ń sọ yìí ó lo 24 hours síbẹ̀ kórè ẹ̀ tó pé. Kí
orí ẹ̀ kí atẹ́gùn gidi tó fẹ́ sí orí ẹ̀ kọ́pọ̀lọ́ tó set ó ti di 24 hours. Nígbà tí wọ́n rí pé ó calm ta débẹ̀ tàwa ń sọ̀rọ̀ pé ẹ̀rọ léèyàn báyìí lẹ́yìn ló ń ṣe yamayama. Wọ́n wá mú jáde wá ṣàlàyé ẹni yẹn ló ṣe báyìí ẹni yẹn ló ṣe báyìí. Ṣé kí ẹ̀rọ kan tó máa farabalẹ̀ ṣàlàyé nìyẹn tó bá farabalẹ̀ ṣàlàyé ló ń béèrè lọ́wọ́ wa pé ká ní nínú wa tí ọmọ ẹ̀ béèrè nǹkan báyìí lọ́wọ́ ẹ̀ tí ò dá lóhùn tó bá ní wàá pẹ̀tì ẹ̀ ni. But tí ọmọ yẹn ò bá béèrè properly ó máa dìjà. So many times nǹkan tó dìjà láàrin àwọn àtọ́jọ́ pé mi ò lọ church mọ̀ ìkíní kan ẹlòmíì rádaràda ló ń béèrè o kò sójú abẹ́ ń kò bọ́lá ń sọ̀rọ̀ ó kàn fẹ́ kọ́ náà ń díje. And we are failing in some areas. The way you write petition to man is not the way you write petition to God. When you write a petition to God, you have to start with thanksgiving. Àdúrà ní gbígbà. I think we have dealt with prayer sometimes. Maybe we'll still go back again. Ó ní gbígbà. Ó ní gbígbà. Tó bá ti mọ̀ gbà kúrò ó kàn ń parọ́ lásán ni o. Ẹ kàwé yẹn kí ló ń sọ fún wa mẹ́rin? Ǹjẹ́ bí ẹ̀yin ti ń ṣe ènìyàn búburú. Bí ó wá fi àwa tá à ń gbénu ayé wé èèyàn búburú. Bí ẹ bá mọ láti fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín. Ẹ má pè mí lórúkọ tí mi ò jẹ́ o. Bàbá rere ni mí tó ń fi ẹ̀bùn rere fáwọn èèyàn. James chapter 1 ó ní tó bá kún fún ẹnikẹ́ni ó ní jẹ́ kó béèrè lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀. He gives generously to everybody. But àwa là ń bójú ara wa jẹ́. Ọlọ́run sọ pé òun kẹwàá. Bí ó bá kọ ọgbọ́n fún ẹnikẹ́ni. Ó ń sọ fún wa nísìnyí tó bá yẹ pé ọgbọ́n ló kù fún ẹ láti gbé ayé yìí. Kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Béèrè ní ọwọ́ Ọlọ́run. Ẹni tí ń fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ènìyàn ló fi ń fún o lọ́pọ̀lọpọ̀. Kò ní gbà lọ́wọ́ ẹ. A ó sì fi fún. So what are we doing? Ẹ rí i pé gbogbo ìgbà tá à ń kúnlẹ̀ tá à ń dìde tá à ń ṣe kínní we are not specific in our request. Ẹ rí i pé a máa ń ṣe prayer kan every morning. Pé ó tún ro kí ní ẹ̀ láàárọ̀ pé we cannot be doing this and God will not answer our prayers. People don't understand this church. Wọ́n feel wípé wọ́n ń ṣe nǹkan kan but I'm very sure with one or two people that have been here they will testify about Celestial Church very well. Àmọ́ àkọ́kọ́ jí ṣẹ̀ṣẹ̀ àárọ̀ àbí tàbá ṣẹ̀ṣẹ̀ àárọ̀ tán àwa pray directing our prayers to the four corners of the world. We want to go out. Ìjà àkọ́kọ́ ṣe yẹn a ṣe yẹn fún Ọlọ́run àdọ́gbọ́n bèrè ẹ̀tọ́ wa ń bẹ̀. The second one a béèrè fún ara wa àti fún ìjọ ministry. Then the third one the priest will now bless you go and do well. Kò sí kẹ́míkà kan tá a fẹ́ kù pọ̀ bí kò ṣe pé ká ṣe kí ni ká gbàdúrà. Ohun tó lọ́wọ́ bá sọ pé ká ṣe a kì í ṣe. Ìyẹn ló máa ń jẹ́ kí àdúrà gbà. But when you begin to imagine I can do abracadabra, I can invent, ó máa donírọ̀, wọ́n á mú ẹ lóníyẹ̀yẹ́. And that is why God will speak directly to us. Ní church yìí o, and some churches where they observe their proper worship, God will speak. Torí pé ti connect sí Ọlọ́run, ó máa mú kíni, ó máa mú èsì padà wá. And when we are praying, the only way you can pray according to His will is to pray in the word. Tó bá ń gbàdúrà tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá sí ńbẹ̀, you are not praying the will of God. Ó sọ fún wa pé wọ́n wò ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú òde ṣe kí ni, ojú òde tì wọ́n. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. First John chapter 5 verse 14. 13, 14, 15. But 14 yẹn ló ti sọ̀rọ̀. If you want to get anything from God, pray. This is the will of God for our life. The word of God is the will of God. Ohun tó kọ fún wa pé ká fi gbáyé nìyẹn. Èyí sì ní ìgboyà. Ìgboyà tá a ní. Tí àwa ní ìfẹ́ rẹ̀. Pé bí àwa bá béèrè ohunkóhun. Bí a bá béèrè ohunkóhun. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí kí ni ìfẹ́ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run ni ìfẹ́ Ọlọ́run. Wọ́n láti máa ṣe kí ni? A fi fún wa. Ó máa gbọ́, a fi fún wa. But if you are not praying in the word, ariwo lásán ló ń pa o. Ariwo lásán ló ṣe kí ni? Ló ń pa.
ká wá padà sí Psalm 82 verse 1. Tá bá wá ń gbàdúrà sí Ọlọ́run, God has a divine counsel. Ó ní ìtẹ́ bí ìtẹ́ adájọ́ ayé níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ òdodo, tí wọ́n ti ń ṣe òdodo. Ṣé rí adájọ́ ayé lè tún ẹ jẹ, but whatever petition you write to heaven, God knows before you write it, but it will be screened. And that was why when Jacob said, "You must bless me before you go," wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀. I've been saying that over and over. For the first time, Jacob ṣe òtítọ́. He's been living a life full of lies. He's been a dubious person. He's been a backstabber. Okuro, bàbá ìsọpọ̀ wọ́ lọ́wọ́ Ísọ̀, òun lòun Jacob. Competition ẹ̀ yẹn ó lọ torí pé bàbá ò rírun mọ́ dáadáa. Ó fi ọgbọ́n ẹgbẹ́ ló wá present case tí ò yẹ. Ó ní wò mo ti fẹ́ kú, ebi ń pa mí. Tí n bá jẹ́ kí ni màá kú o. Ó ti fẹ́ kú. Ó ti ẹ̀ dá. Ọmọ kan tó máa ṣe sign fún mi pé òun ṣe ẹ̀gbọ́n mọ́. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí ẹ̀gbọ́n ó di tèmi. Nítorí plate àsáró kan. Ó dẹ̀ sign. Ó dẹ̀ gbà. Ó dẹ̀ ń lo ipò yẹn. Gbogbo kíní yẹn kò yẹ kó ṣe. It was a wrong petition to heaven. But earthly wise, it was granted. Ohun tó lọ́run sọ fún màmá tó bí Genesis 25 pé orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀, ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò, but àbúrò ti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí báyìí. Ó ń gba gbogbo ẹ̀tọ́ ẹ̀gbọ́n. Ohun tí Ọlọ́run sọ kọ́ nìyẹn. Owó kíní ẹ̀ ń lọ. Ó ti wá rí gbogbo ẹ̀, ó wá kó gbogbo ẹ̀jọ́ tán. Ayé san. Ṣùgbọ́n ọ̀run ẹ̀ńdọ̀sẹ̀ kó padà sílé. Wọ́n ní ẹ̀gbọ́n máa sin àbúrò. Ó discover wípé ẹ̀gbọ́n gbọ́ ti wà òkè kò yé. Ìgbà tó máa kẹ́bùn dọ́dọ̀ ẹ̀gbọ́n sọ pé mo ti wà òkè àbúrò mi kó tó dé. Orílẹ̀-èdè méjì níbẹ̀ nínú rẹ̀, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ̀ wá. Àwọn ènìyàn kan yóò lé èkejì lọ. Àwọn èèyàn kan ó máa lé ju èkejì lọ. Tí wọ́n bá bẹ̀rẹ̀ nǹkan máa sá fún kan. Kí ni Olúwa sọ? Ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. That is the mind of God, the will of God. But màmá wọn àti bàbá wọn ò jẹ́ kí wíìlì yẹn lọ bẹ́ẹ̀ o. Nǹkan tí Maria fi yàtọ̀ ní àwọn obìnrin nìyẹn. Luke chapter 2 verse 19 ni. Wọ́n ní Maria sì pa gbogbo nǹkan tí wọ́n ti sọ fún, tí áńgẹ́lì sọ fún, tí àwọn olùṣàgùtàn sọ. Wọ́n ní Maria pa gbogbo ẹ̀ mọ́ ní òkun àyà ẹ̀. There are things you must keep with you. You don't share it with people. Because it will become your reason to petition God. Tó bá ti ru ẹjọ́ ẹ̀ ní àròjù fáwọn ọ̀tá ohun rere, tó bá ti tọwọ́ bọ̀ wàhálà ti dé. Ọlọ́run nílé ṣiṣẹ́ mọ́. We must learn to tell ourselves, keep quiet, relax. Kì í ṣe gbogbo ènìyàn máa ń sọ̀rọ̀. But you should know when to talk, who to talk to. You cannot be talking to everybody. Hallelujah. Hallelujah. So in the council of heaven, Ọlọ́run jókòó Psalm 82 verse 1. Ọlọ́run jókòó síbẹ̀, ó ń ṣe ìdájọ́. He is the only person. So tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe ẹ̀tọ́, wọ́n fẹ́ ṣe ìdájọ́, wọ́n fẹ́ gba ẹjọ́ ẹ̀rọ. Ọlọ́run fúnra ẹ̀, do you know why? In the council of heaven, àwọn alágbára pọ̀. Nínú ayé tó máa sọ pé láyé kò lè rí bẹ́ẹ̀ sẹ́ àfi tí n bá kú. So there is a council, a divine council tó máa sọ pé ó máa kú náà ni. So tá a bá mú ẹjọ́ wa lọ síbẹ̀, kọ́lọ́ wa jókòó láàrin àwọn alágbára kó pa gbogbo alágbára lẹ́nu mọ́. My dear, àwọn alágbára yẹn á borí wa o. Mo yẹ sọ fún wa pé a kò lè gbàdúrà ṣá. We can't pray anyhow. We must pray in the word, with the word. It becomes a perfect machine to fight our enemy. The word of God is the perfect weapon to bring down our enemy. Òun lè sọ fún wa pé kò sóhun ìjà tá a ṣe sí wa ní ọ̀ṣọ́ tí ó pa wá lára, àti pé gbogbo àwọn tó dìde sí wa ní ìdájọ́ náà máa jẹ̀bi. Because the word of God is sharper than two-edged sword. Bó ṣe ń lò yẹn ló máa lànà.
ọ̀rọ̀ Ọlọ́run wí pé Sátánì gan ó mọ ọ̀rọ̀ yẹn o but tó bá rí pé ọ̀rọ̀ yẹn dùn lẹ́nu ẹ ó dẹ̀ wà charge ọmọ ní ẹ ó máa yàgò fún ẹ lọ́nà tó pé lásán lọ́kọ̀ rẹ̀ ni agbára Ọlọ́run jọba lórí òkè yìí o kì í ṣe lásán o yá ohun tó yẹ ká gbá Ọlọ́run jọba rẹ̀ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni ó ń gbébẹ̀ ó ń rinlẹ̀ kì í ṣe pé aṣọ church di party ground kì í ṣe pé wá ṣe fàájì ká ṣe fàájì tó ká máa lọlé ẹ̀yà kọrin on my head kì í ṣe yẹn o you must know what you have come to do if you don't know it you will dance away your life you will marry and marry and marry good things will pass you by Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ so láàárín àwọn alágbára àbí kí ni ẹ̀kọ́ ẹ̀ sọ mo ló jókòó ó dúró nínú ìjọ àwọn alágbára wọn tó bẹ́ẹ̀ who dare confront God when you have a case tó ti sọ pé bàbá èmi rè o ẹ̀gbọ́n ni nígbà tí àwọn ìran Israẹli fẹ́ gbàdúrà wọn ò ní májẹ̀mú kankan tí wọ́n sinmi lé wọ́n sọ pé ìrẹ́ tó gbọ́ ti Ábúráhámù bàbá wa tó gbọ́ ti Ísákì tó gbọ́ ti Jákọ́bù tó di Israẹli Olúwa jẹ́ kó di mímọ̀ fún ẹlẹ́nu ipò gbúdọ̀ dá sọ̀rọ̀ ayé wa adẹ́rìí pé lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ṣe kíni torí pé àwọn èèyàn Ọlọ́run níbi bá wọn dá májẹ̀mú àdẹ explore májẹ̀mú tó lọ́n bá wọn dá láti gbàdúrà. When God said we should celebrate God of our fathers, ó máa ń dàbí kíní. But when he explained to me who the God of our fathers is, mo mọ̀ wípé èèyàn gbọ́dọ̀ dúró nítòótọ́ nígbà tí ìtìjú dé, tí ẹ̀gàn pọ̀, some of us know, tí ẹ̀gàn pọ̀, tí ìtìjú dé, Ọlọ́run àwọn bàbá ṣe kíni, ó dìde. Àṣé ó ní nǹkan tó fẹ́ ṣe, tó fi sọ pé ká pè ní Ọlọ́run àwọn bàbá wa. Ó dìde. And when the it was much, it was here he said, òun Ọlọ́run àwọn bàbá wa tí máa ń dáhùn nípa ẹ̀sìn àti ìgbọràn. So everything he asked us to do, because we were obedient, it came at the proper time. Because we have dedicated our life to worship him and him alone, he will always show up for us. We may not have the whole money in the world, but then just had, ṣọ́ọ́tì wá báyìí pé báwo dẹ̀ ni, ṣébi títí, ojú ò ní tì wá. And that is why I love that song. Mo ti gbà Jésù lọ́ba tèmi, Jésù lọ́ba tó dára jù, ọkàn mi sì nílé Jésù, kò ní jẹ́ kójú tì. Àwọn nǹkan tó lè tí láìpẹ́ àlè parí, ta bẹ̀rẹ̀ tí láìpẹ́ àlè parí, kí Ọlọ́run ṣe, ó bẹ̀ mú wa yọrí ẹ̀. Ká bá dé ìpele tí ó pé ó fẹ́ há báyìí, á tún ya ọ̀nà síbòmíì, á tún gbé wa borí. Àwọn èèyàn wá ń wò pé ọgbọ́n wo ló ń da, ẹ má dá wọn lóhùn, wọ́n ń dọ́gbọ́n sí ni. Gbogbo ọgbọ́n ta ní náà, ta ní ọgbọ́n wa? Jésù ni. Pé Olúlànà ló kọ ọ̀rẹ́ kí láyọ̀ rẹ o, Jésù ni. Òun ni o. God is a counsel fúnra rẹ̀, abánidámọ̀ràn. Tó bá dójú ẹ̀, táwọn kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ tó competition, tọ́lọ́run ní wípé ọ̀tá jókòó, wọ́n jókòó lẹ́kìn fún Nàìjíríà ìṣọ̀bẹ̀, ọ̀tá ń bẹ ní ilé olóde. Wọ́n ṣe pàdé lórí. Wọ́n dúró báyìí, wọ́n á ní wọn báyìí, wọ́n ń gbàdúrà kí irú mi lè jábọ́. Ọlọ́run wá wí tó bẹ̀, wọ́n lè wí pé ṣé àwọn ò sọ. Tó nígbà tó ń ṣèpàdé yẹn pé wọ́pẹ̀, a máa bá ẹ̀kọ́ lẹ̀. Ọlọ́run á dẹ̀ dákẹ́, á kàn ṣe sí i. Á jẹ́ kọ́ pé kí la wá ń bàjà fún, kò sí ìbọ̀kan lọ́wọ́ kí la wá ń bàjà fún báyìí. Tọ́lọ́ bá ti confuse wọn báyìí, á kàn tó dé ni. Ọlọ́mọ yẹn ń dọ́gbọ́n, ó ń dọ́gbọ́n ni nǹkan wà lọ́wọ́ ẹ̀. Torí ìtọ́ fẹ́ túra mú yẹn, Ọlọ́run ti wọ̀ ẹ́ ní, ó ti dira fún, ó ti wọ̀ láṣọ ogun, ó ti wọ̀ ẹ́ ní aṣọ agbára, ó ti faṣọ ààbò sí ẹ lọ́rùn. Tẹ́lẹ̀ kankan bá yìnbọn kankan, á ti díjò. Bó bá wá báyìí, ó máa ìtì kíní ẹni á padà sọ́dọ̀ ẹni tó yìnbọn. Ọ̀pẹ tó yìnbọn báyìí kì í, ó ń lọ tiẹ̀ ni. Bó ṣe yí padà báyìí, ìbọn yẹn máa bá padà. That is God. When you get your petition well packaged, well presented, you will always be a winner. You will always be what? A winner. Job 15:8. Ó sọ̀rọ̀ ń bẹ̀. Job 15:8. Ọlọ́run fún ara ẹ̀, òun ni ẹnìkan ṣoṣo tí máa ń bá ní dámọ̀ràn. Tó bá lè present case ẹ fún. Ìwọ gbúrò àṣírí Ọlọ́run rí.
tàbí ìwọ á dá ọgbọ́n dúró sọ́dọ̀ ara rẹ̀. ṣé àtàlógún àṣírí Ọlọ́run rí ẹni tí kì í túyàn láṣìírí láṣìírí ọ̀tún rí òun náà ló máa pìrìsẹ́ǹtì kéèsì ẹ̀ fún un ṣùgbọ́n ayé ló fẹ́ tù wọ́ láṣìírí ìwọ̀n ṣe lọ bẹ́ẹ̀ ni tí àṣírí ẹ̀ bò kó pìrìsẹ́ǹtì ọ̀rẹ́ fún kó daṣọ àṣírí kó dàbò ẹ̀ káráyé máa sá káàkiri Jeremiah 23 verse 18 òun kan náà yìí ni tó o bá mọ̀ ní Ọlọ́run. nítorí ta ló dúró nínú ìgbìmọ̀ Olúwa tí ó wòye. ta ló farabalẹ̀ wípé if I take this my case to God tó dey understand wípé God can settle all problems. Ta ló débẹ̀ tó wá rí pé Ọlọ́run fèlè rẹ̀ ó lè pẹ́ o ṣùgbọ́n ó máa ṣe tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ta ni ó sì kíyèsí ọ̀rọ̀ rẹ̀ tó sì gbà á gbọ́. Ta ló kíyèsí pé Ọlọ́run sọ pé kò tọ̀ báyìí wọ́n after you have written your petition Ọlọ́run wá mú ìdáhùn wá pé báyìí ni kò rìn ṣe mọ̀ pé gbàgbé tó lọ́wọ́ fi hàn ní ànsà sí nǹkan tí yẹn ń là kọjá kò kí ń jọra wọn. But by the time tó bá tọ̀ ọ̀nà tí Ọlọ́run ní pé kò tọ̀ yẹn tó wá máa déwájú ohun tó rò pé báyìí ní ìsìn ẹ̀ wà wádìí ẹ̀ lọ bá ń wájú. That is why fi gbogbo ẹlẹ̀ fún mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ má kọ̀ fílẹ̀ fún kó má ní gbàgbọ́ fífílẹ̀ fún ó so pọ̀ mọ́ pé kò ní ìgbàgbọ́ you must have that faith and what do I call faith? I call faith or I define faith as forwarding all issues to heaven fífún Ọlọ́run kò wá òbí a kò ní fún ẹ padà. And finally on that, let us look at Psalm 89 verse 7. Wípé kò sí ohun tí o fẹ́ ṣe mọ́ o, but ohun tó kó jẹ yẹn kò sí ọwọ́ ẹni mímọ́. A fi ohun tó ń fi jẹ́ mímọ́, a fi tẹ̀ lẹ́yìn. Ní ìjọ ènìyàn mímọ́. Ọlọ́run ní ìbẹ̀rù tó pọ̀ láàrin ìjọ àwọn ènìyàn mímọ́. Ó sì ní ìbuyì fún. Ṣebí torí kò lè gba yìí ló ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn kan ṣe dìde, why not tell God, Olúwa, iye ò dínkù rí o, má jẹ́ kí iye náà dínkù. Láti ọ̀dọ̀ gbogbo àwọn tó yí ká. Who are you? Who am I? Kí ló lè dá ṣe? Fi gbogbo ẹ̀ fún, yẹ kó ṣe. But kó o lè fi gbogbo ẹ̀ fún, ó ní àwọn àṣàyàn. Let us go back home and start learning a word, a scriptural line for prayers. Lọ wò ó. Lọ ka àwọn kan tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ́gun lọ ha sórí ẹ̀ bó tiẹ̀ lè sọ pé ẹsẹ̀ báyìí orí báyìí ìwé báyìí ọ̀rọ̀ Ọlọ́run ṣáà sọ pé àwa kì yóò kú bí kò ṣe yíyè ìwà agbára tó ń dẹ́rù ikú bà mí yẹn mo dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run mo wí pé mi ò lè kú mọ́. That was my prayer this morning that I broadcasted, that I am standing in agreement with the word of God in Revelation chapter 3 verse 8. That an open door is set before me that no man can shut. Torí náà mo sọ fún ara mi ilẹ̀kùn ọlá kó ṣí fún mi, ilẹ̀kùn àánú kó ṣí fún mi, ilẹ̀kùn ògo kó ṣí fún mi, ilẹ̀kùn ìlera kó ṣí fún mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run because ọ̀rọ̀ ẹ ló sọ bẹ́ẹ̀ ipò òun ti ṣí ilẹ̀kùn tó wá ṣe ẹnikẹ́ni ògbúdọ̀ lágbára lórí ẹ̀ o torí pé ohun tó sọ ni pé kíyèsí mo gbé ilẹ̀kùn tí ó sì sọ̀kalẹ̀ níwájú rẹ̀. Vasquille ká ẹ. 3:8 tí ó ṣí ilẹ̀kùn tó ṣí sọ̀kalẹ̀ síwájú rẹ̀. tí kò sẹ́ni tó lè tì. ẹ̀gbọ́n ó ní kò sí lẹ́yìn náà ṣe lágbára tó kò lè tì tó wá jẹ́ pọ́wọ́ Ọlọ́run ló ṣí Olúwa ilẹ̀kùn tó máa ń ṣí fẹ̀dá tí ọwọ́ èèyàn kì í tì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ Olúwa ṣí fẹ́mi náà ó máa ṣí. pé ní agbára díẹ̀ ó sì pa ọ̀rọ̀ mi mọ́. ó ti dá mo mọ condition tó fi sílẹ̀kùn yẹn nìyẹn o. Number 1 ó máa ní agbára bó ti kó mọ kékeré Ọlọ́run máa sọ agbára yẹn di ńlá. Number 2 yẹ kàwé verse 9 yẹ ká yẹn. kíyèsí Revelation. Jẹ́ ká lọ yẹn. kíyèsí èmi ò mọ àwọn tó ṣìnà èmi ò mọ àwọn tí ó. irọ́ ẹ padà sókè rẹ̀ láti 8 yẹn. èmi mọ iṣẹ́ rẹ. 3 things mo fẹ́ ká dìmú bẹ̀. èmi mọ iṣẹ́ rẹ. pé kíyèsí mo gbé ilẹ̀kùn tí ó ṣì kalẹ̀ níwájú rẹ tí kò sẹ́ni tí ó lè tì í pé ó lágbára díẹ̀. bẹ́ẹ̀ gbọ́ condition tó fi ṣí ilẹ̀kùn yẹn nìyẹn o. You must understand the word of God a little. Fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe agbára díẹ̀. Wọ́n sọ pé ṣe kí ni
ó ní agbára díẹ̀, ṣé wọn náà lágbára díẹ̀, ṣé wọn náà yẹ díẹ̀ tó lè fi sọ̀rọ̀. Number one. Number two ńkọ́. Ó sì pa ọ̀rọ̀ mi mọ́. Èkejì, you must be obedient. Don't disobey the word of God. Ó jẹ́ Ọlọ́run ò sọ má ṣe má tara bọ̀. By the time you start putting your petition before God, once the word of God does not prove you right, you are finished. Ó ti jẹ̀bi nìyẹn. Ìwọ kò sì sẹ́ orúkọ mi. Number three, orúkọ Ọlọ́run ò dá lẹ́nu ìjọ Philadelphia. Kí là ń pè bí báyìí? Orúkọ Ọlọ́run. Má jẹ́ kí orúkọ Ọlọ́run dá lẹ́nu ẹ̀. Ó wà lórí ìrìn, ó wà ní kọ̀rọ̀ yàrá, máa pe orúkọ ẹ̀. Ẹ gbọ́ ni, orin tá a máa kọ yẹn, Jésù o Jésù, olórúkọ àpèrire. So máa dá orúkọ yẹn, máa dá orúkọ yẹn. Ó ní àwọn tó pe orúkọ Olúwa ni a ó gbàlà. Májẹ̀mú ẹni olókọ ẹni kọ́ mo kọ́ ọ̀rọ̀ ẹni. So ẹ ká fún ọ̀rọ̀ ẹ̀, Olúwa mò ń pè ọ́. Ìhà gágá ìpọ̀jù, Olúwa gbà mí kúrò nínú ìhà gágá. Begin to talk to God. Explain yourself using the word of God and you get results. Let us pray. Let us pray this prayer. I will still play with that verse again. That this morning, our petition is this. You have opened our eyes to see your word and to understand it, that there is a door before us that you yourself opened and no man can shut. For this reason, we pray for everyone here, everything they desire to have as your son, as your daughter, or as your children, because of the open door today. Father, release them to us in the name of Jesus Christ. I don't know what could have been the reason why we have been experiencing delay, but because your word said this morning that you yourself open the door, we pray that door to take us away from captivity, the door to set us free. Men put Paul and Silas in the prison, but when God appeared, kí ló jẹ́ k'Ọlọ́run appear? Their little strength, their little obedience. Ìwé òfin ibùdó kò lẹ́nu yín lọ́dún lé lórí. Ìkẹta, the name of the Lord did not cease in their mouth. Bọ́lá yóò bẹ̀rẹ̀ sí ní yan Ọlọ́run tí wọ́n ń porúkọ Ọlọ́run tí wọ́n ń gbàdúrà tó pa ọ̀rọ̀ mọ́. Ìmọ̀ sọ pé lójijì ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, ẹ̀wọ̀n já, ilẹ̀kùn lè túbú dẹ̀ ṣí. I pray for somebody in agreement with this word. You that have the hands that is stretched and covers miles, I pray wherever that thing has been decided that he or she has been locked up, let us see who is going to open it. You have said it this morning that your hand brought to us an open door. Every door of captivity, Father, break it open in the name of Jesus. Every door of lack, destroy them for us in the name of Jesus. Open to us the door of plenty, the door of supernatural supply, the door of wisdom, the door of utterance, the door of mercy, the door of favor, the door of good luck, the door of supernatural provision, and so shall it be. In Jesus' name I pray. Amen. Amen. Amen.